ń bẹ ẹ̀wà ń bẹ o, epo ń bẹ ẹ̀wà ń bẹ o, àyà mi ò já òye, àyà mi ò já láti kẹ́bẹ́ẹ̀jì o, epo ń bẹ ẹ̀wà ń bẹ o. Ọmọ méjèèjì ẹ kú oríire tí o, èyí lọ́jọ́ bíi tẹ̀yìn gangan ọmọ méjèèjì rẹ. Ẹ̀dújọ́ bí máa bọ̀ lọ́dọ̀ mi, ẹ̀yin ló bá ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi. Èjì rẹ nílé olówó kò máa yàbẹ̀ lọ, orílẹ̀ ọlọ́rọ̀ kò yàbẹ̀. Ó wá bẹ́ kìsà, ó bẹ́ sílé alákìsà, ó sọ alákìsà tó nígbàṣọ. Fúnmi bẹ́ẹ̀rẹ̀ lé o, kì í bí padà lẹ́yìn rẹ̀. Ẹni fèjì rẹ̀ òrèdì rẹ̀ bí ẹni ẹdún bá fẹ́ lẹ́dún bá lọ. Happy birthday to you o, ọmọ méjèèjì rẹ̀ ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe. Ẹ ò nífẹ̀ẹ́ yìí ṣàṣẹ wọn lágbára Elédùmarè ọba tó dá yín wálé ayé. Ẹ ó máa bẹ̀ ẹ́. Ọ̀bẹ níbẹ̀sùn àtẹlẹsẹ̀ abẹ̀nà. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Ọmọ méjèèjì rẹ ọdọọdún lẹ́ ò mọ̀ wá o. Táyé lolú o. Ìwọ lẹjọ́ ọkùnrin kò lọ́nà tó fọwọ́ gbárí mú ní bẹ́ẹ̀ Yorùbá ti ẹ̀já yẹn ni àti ìjàlẹ̀ ẹni. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́ o. Arìn gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn. Ẹgbẹ́ òkúkú dàdú fẹ́ mi ẹni ò fẹ́ kí ni ò fẹ́ kí ọmọ méjèèjì rẹ kọ́ ló ń jẹ́ pẹ́ fún mi. Akẹ́dùwáyé lèmi jẹ́. Èmi lẹ̀gbọ́n ìbejì. Àdùkẹ́ mi o. Àdùfẹ́ mi o. Mo ní ẹ bọ́ síta ijó kan yín mo fẹ́ sáré délé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ méjì ṣé máa bọ̀ ní abẹ́nu ni ẹ jẹ́. Ọmọ méjì mi o, ọmọ Táyé lolú, ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Ìyá yín ní bá wọn kí yín dáadáa. Ó ní kí n kí ní mẹ́sàn-án mẹ́wàá, ó ní kí n máa kí kó ń máa gbọ́. Táyé lolú o, ọkọ rẹ ní kí n bóun kí ẹ dáadáa. Alẹ́ sì ní bóun káyàwó òun dáadáa. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n kọ́. Olúwa tó yàyà rẹ ní bóun kí ẹ dáadáa. Bí yín lọ́mọ olódò ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nigbọ́rẹ́. Ìwórìwórì ìwó tó jẹrẹ kìí tó pẹ̀lú rẹ̀ káfọ́ orogoto. Ó jíjẹrẹ ọ̀mọ̀mọ̀ jẹ́ ẹ̀mọ́ bí báàkì ìwó sí ẹ̀yin ọmọ ojú oró jẹ́rù ẹyẹ ó tóbi nínú omi. Ìrù ọ̀kẹ́rẹ́ òjò mi ọba ó tòrò. Omi ọba ìbá tòrò àjà náà gbé kìlá òrì pípọ́jú ọmọ olúbọ̀ sáà kìí ṣe méjèèjì ẹ̀jẹ̀ olú láti ìfẹ́ jẹ̀wẹ̀. Táyé lolú o, èròdì náà gbé, mo dójú ọba sí tó bọ́jú. Mo sáà tí mo bá láàlọ́ mi, wọ́n tó bá ti ṣe àkọlà yóò sì tẹ̀rọ nílé bàbá tó bí yín lọ́mọ olódù ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nigbọ́rẹ́. Lọ́jọ́ òun àná rí o, ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n nílé bàbá tó bí ẹ̀ lọ́mọ ẹrú ewé àti òfà wẹ̀wẹ̀ ni wọ́n fi ń délé. Àmọ́ nísìnyí kan, ẹrú àti ọba tó nífọ̀ tó lè kọ́ náà ni wọ́n fi ń délé nílé bàbá tó bí ẹ̀ lọ́mọ olódù ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nigbọ́rẹ́. Èjì rẹ̀ o, ànílé bàbá tẹ̀yìn gangan, ẹ̀yin lọ́mọ jogún ọlá jogún owó jogún ìkẹ́. Ọmọ òní ìkọlù lábẹ́ tó ṣogo mọ́ lọ́ba, ọmọ oníṣẹ́ máa kó ṣe òun ò dáa. Ọmọ ní àmọ́ pé wà àwọn òṣùwọ̀n, ó rà ní ó dì sí ẹ̀ lọ́wọ́ èyí lọ́mọ ẹjí gbọ́jọ́. Ọmọ àgbókó láyé dùn gbọ́rẹ̀ dádílé bàbá tó bí ọlọ́mọ ìdílé ará ìsòkò ẹ̀dúpẹ́ náà jẹ́ orí igi àtẹ̀yìnsà mọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe. Epo ń bẹ ẹ̀wà ń bẹ o, epo ń bẹ ẹ̀wà ń bẹ o, àyà mi ò já.